o mbere lo mi pe seru e na sele si Mohbad. It happens to Mohbad. Bene mo so fun. It happens to Mohbad e ba wo video to se last ojije osho ore odidi osho meji ni ojije eyan yo fi sacro to ba ti pe osho meji yen to ba ti pe oni to hun yen ma ku iba jala iso oni to iba ma sha iso e share video yi e je ko le kakiri e bu owo lu e share asiri ni asiri ti gbogbo eniyan gbodo mo ni to ba sha kesi wi pe ori ojiji re ore ma be loruko oluwa o titi lo se ira pada o sare lori oro aye re sari awon nkan kan wa ni aye ti a wa ninu eyi iku ojiji ki dede waye on time death ki dede waye ki ku ojiji to waye odidi osu meji ti eni ti ku ojiji yen to ba le sakiyesi ara re abi ti awon eyan ba sakiyesi re lati bi osu meji loni to yen ma ti ri bi pe ohun ori ojiji o o le ri nsin sari asiri oju ogun lo asiri ni opolopo lo mo to je ki nkan wahala bi idamu ko de baun ore odidi osu meji ni ojiji eyan yo fi sacro to ba ti pe osu meji yen to ba ti pe oni to hun yen ma ku iba jala iso oni to hun iba ma sha iso ara re iba pe dada e wo ani e lo mo to ye ke mo se ko so meji meta mo ti so fun yin gbogbo asiri to ba le ma ran awon eniyan lowo emi o ma so sita tori wipe a ke juba eni to gbe asiri lo soro eni to fi asiri le saye on la ma juba iru video ti mo se yin sin it will be on the social media forever ṣugbọn mo fẹ ko mo to ye ko mo to ba ti ṣakiyesi wipe ojiji eyan kan mi mo gboto jile sumo tori pe ojiji o si pelu e so fun pe ko sare ko mura ko titi lo si ira pada kiakia ko le so meji meta wipe awon kan ti lo won ti se ise labi kan won ti pari apasaye to ba ti pe 60 days eyi to je osu meji oni to hun ya fi aye sile o n bere lowo mi pe seru e na sele si Mohbad. It happens to Mohbad. Bene mo so fun it happens to Mohbad te ba wo video to se last ojiji osu e wo ani e mo to ye ke mo spiritual deep gan spiritual lo ma so ti physical fa je body meji lo gbe ara wa duro ti spiritual ba ti ni problem easily physical ti ku bi si physical gan ba ku ti spiritual ba se wa life you can still survive but ti spiritual life yo ba ti ku oni to hun ti ku na ni afi ti ese ba dunle baba asiri lawo loruko ti mi baba gbo ya mi na asiri lawo so e whatsapp number mi 08054353629 bi oro ba takoko lori rawo abi bo ba nilo iran lowo lori bi kibi to ba ti jomo spiritual e pe phone number yen abi ke whatsapp number yen I will talk and I will address you in a very good manner ore ma fi asiri sere o tori asiri ju ogun lo to ba ti ri enikeni to ri ojiji re oni to hun yo le lo koje osu meji to ba ti ko osu meji oni to ya faye sile so kéèyàn kaláìsàn gan wà lórí ìdùbúlẹ̀ tẹ́ ẹ bá ti rí òjijì lẹ́gbẹ̀ẹ́ aláìsàn ẹ ti lọ ó ti kú sáyé bẹ́ẹ̀ rí ẹni tó rìn lẹ́gàn tí nǹkan kan ò ṣe lónìí tó jìjì ò bá ti sí bẹ́ẹ̀ wọ́n ti ṣe iṣẹ́ láìbì kan lé lórí àṣírí ni.